Ẹ́písódù orí 22 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 45. Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún un pé, dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ tí ó ṣe. Áárónì sì wí fún wọn pé, ẹ kán òrùka wúrà tí ó wà létí àwọn aya yín àti ti àwọn ọmọkùnrin yín àti ti àwọn ọmọbìnrin yín, kí ẹ sì mú wọn tọ̀ mí wá. Gbogbo àwọn ènìyàn sì kán òrùka wúrà tí ó wà létí wọn, wọ́n sì mú wọn tọ̀ Áárónì wá. Ó sì gbà wọ́n lé ọwọ́ wọn, ó sì fi ohun ọ̀nà fífín ṣe é. Nígbà tó sì dá a lé àwòrán ẹgbọrọ màálù tán, wọ́n sì wí pé, Ísírẹ́lì, wọ̀nyí lé òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Nígbà tí Áárónì sì rí i, ó tẹ́ pẹpẹ kan níwájú rẹ̀. Áárónì sì kéde, ó sì wí pé, ọ̀la li àjọ fún Olúwa. Wọ́n sì dìde ní kùtùkùtù ijọ́ kejì, wọ́n sì rú ẹbọ sísun, wọ́n sì mú ẹbọ àlàáfíà wá. Àwọn ènìyàn sì jókòó láti jẹ àti láti mu, wọ́n sì dìde láti ṣeré. Olúwa sì sọ fún Mósè pé, lọ, sọ̀kalẹ̀ lọ, nítorí tí àwọn ènìyàn rẹ tí ìwọ mú gòkè láti ilẹ̀ Íjíbítì wá, wọ́n ti ṣẹ̀. Wọ́n ti yí padà kánkán kúrò ní ipa ọ̀nà tí mo paláṣẹ fún wọn. Wọ́n ti dá ère ẹgbọrọ màálù fún ara wọn, wọ́n sì ti ń bọ ọ́, wọ́n sì ti rúbọ sí i. Wọ́n ń wí pé, Ísírẹ́lì, wọ̀nyí lé òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Olúwa sì wí fún Mósè pé, èmi ti rí àwọn ènìyàn yìí, sì kíyèsí ọlọ́rùn líle ènìyàn ni. Ǹjẹ́ nísinsìnyí jọ̀wọ́ mi jẹ́ kí ìbínú mi kí ó gbóná sí wọn, kí èmi kí ó lè pa wọ́n run, èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Mósè sì bi Ọlọ́run Olúwa rẹ̀, ó sì wí pé, Olúwa, èyí ti ṣe tí ìbínú rẹ fi gbóná sí àwọn ènìyàn rẹ, tí ìwọ fi ipa ńlá àti ọwọ́ agbára rẹ mú láti ilẹ̀ Íjíbítì jáde wá. Nítorí kí ni àwọn ará Íjíbítì yóò ṣe sọ wípé, nítorí ibi ni ó ṣe mú wọn jáde láti pa wọ́n lórí òkè àti láti run wọ́n kúrò lórí ilẹ̀. Yí padà kúrò nínú ìbínú rẹ tí ó múná, kí o sì yí ọkàn padà ní ti ibi yìí sí àwọn ènìyàn rẹ. Rántí Ábúráhámù, Ísákì àti Ísírẹ́lì àwọn ìránṣẹ́ rẹ, ẹni tí ìwọ fi ara rẹ búra fún, tí ìwọ sì wí fún wọn pé, èmi ó mú irú ọmọ yín bí sí bí ìràwọ̀ ọ̀run, àti gbogbo ilẹ̀ náà tí mo ti sọ ní irú ọmọ yín ni èmi ó fi fún, wọn ó sì jogún rẹ̀ láéláé. Olúwa sì yí ọkàn padà ní ti ibi náà tí ó ti sọ pé òun ó ṣe sí àwọn ènìyàn rẹ̀. Mósè sì yí padà, ó sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá. Wàhálà ẹ̀rí méjì ní sì wà lé ọwọ́ rẹ̀. Wàhálà tí a kọ̀wé sí ní ìhà méjèèjì lára ìkíní àti èkejì ni a kọ̀wé sí. Iṣẹ́ Ọlọ́run sì ni wàhálà wọn nì. Ìkọ̀wé náà ni ìkọ̀wé Ọlọ́run àfihàn sára wàhálà náà. Nígbà tí Jóṣúà sì gbọ́ ariwo àwọn ènìyàn náà bí wọ́n ti ń hó, ó wí fún Mósè pé, ariwo ogun ń bẹ ní ibùdó. Mósè sì wí pé, kì í ṣe ohun ariwo àwọn tí ń hó nítorí ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni kì í ṣe ohun ariwo àwọn tí ń kígbe pé a ṣẹ́gun wọn. Ohùn àwọn tí ń kọrin ni mò ń gbọ́ yìí. Ó sì ṣe bí ó ti súnmọ́ ibùdó, ó sì rí ẹgbọrọ màálù náà àti àgbò ijó. Ìbínú Mósè sì rú gidigidi, ó sì sọ wàhálà wọn nì sílẹ̀ kúrò lé ọwọ́ rẹ̀, ó sì fọ́ wọn nísàlẹ̀ òkè náà. Ó sì mú ẹgbọrọ màálù náà tí wọ́n sè, ó sì sùn ní iná, ó sì lọ di ẹ̀tù, ó sì kú sójú omi, ó sì mú àwọn ọmọ Ísírẹ́lì mú. Mósè sì wí fún Áárónì pé, kí ni àwọn ènìyàn wọ̀nyí fi ṣe ọ́, tí ìwọ fi mú ẹ̀ṣẹ̀ ńlá wá sórí wọn? Áárónì sì wí pé, má ṣe jẹ́ kí ìbínú Olúwa mi kí ó gbóná. Ìwọ mọ̀ àwọn ènìyàn yìí pé wọ́n burú. Àwọn ni yóò sá wí fún mi pé, ṣe òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa. Bí ó ṣe ti Mósè yìí ni ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe. Èmi sì wí fún wọn pé, ẹnikẹ́ni tí ó bá ní wúrà kí wọn kí ó kan kúrò. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi fún mi. Nígbà náà lé èmi fi sínú iná, ẹgbọrọ màálù yìí sì ti jáde wá. Nígbà tí Mósè rí i pé àwọn ènìyàn náà kò ṣe ìkùsọ, nítorí tí Áárónì sọ wọ́n di aláìlákòóso láàrin àwọn tí ó dìde sí wọn. Nígbà náà ni Mósè dúró lé ẹnubodè ibùdó, ó sì wí pé, ẹnikẹ́ni tí ó wà ní ìhà ti Olúwa kí ó tọ̀ mí wá. Gbogbo àwọn ọmọ Léfì sì kó ara wọn jọ sọ́dọ̀ rẹ̀. Ó sì wí fún wọn pé, báyìí l'Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé, kí olúkúlùkù ọkùnrin kí ó kọ idà rẹ̀ sí ẹ̀gbẹ́ rẹ̀, kí ẹ sì máa wọlé, kí ẹ sì máa jáde láti ẹnubodè dé ẹnubodè já gbogbo ibùdó. Olúkúlùkù kí ó sì pa arákùnrin rẹ̀ àti
olúkúlùkù kí ó sì pa ẹgbẹ́ rẹ̀ àti olúkúlùkù kí ó sì pa aládùúgbò rẹ̀. Àwọn ọmọ Léfì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè. Àwọn tí ó ṣubú nínú àwọn ènìyàn ní ọjọ́ náà tó ìwọ̀n 15,000 ènìyàn. Mósè sá ti wí pé, ẹ ya ara yín sí mímọ́ ní òní fún Olúwa, àní olúkúlùkù ọkùnrin lára ọmọ rẹ̀ àti lára arákùnrin rẹ̀ kí ó lè fi ìbùkún sí yín lórí ní òní. Ó sì ṣe ní ijọ́ kejì ni Mósè wí fún àwọn ènìyàn pé, ẹ̀yin dá ẹ̀ṣẹ̀ ńlá, ǹjẹ́ nísinsìnyí èmi ó gòkè tọ̀ Olúwa, bóyá èmi ó ṣètùtù fún ẹ̀ṣẹ̀ yín. Mósè sì padà tọ̀ Olúwa lọ, ó sì wí pé, yé àwọn ènìyàn wọ̀nyí ti dá ẹ̀ṣẹ̀ ńlá, wọ́n sì dá òrìṣà wúrà fún ara wọn. Nísinsìnyí bí ìwọ ò bá dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, bí bẹ́ẹ̀ sì kọ́, èmi bẹ̀ ọ́, pa mí rẹ́ kúrò nínú ìwé rẹ tí ìwọ ti kọ. Olúwa sì wí fún Mósè pé, ẹnikẹ́ni tí ó ṣẹ̀ mí, òun ni èmi ò parẹ́ kúrò nínú ìwé mi. Ǹjẹ́ nísinsìnyí lọ, máa mú àwọn ènìyàn náà lọ sí ibi tí mo ti sọ fún ọ. Kíyèsí, áńgẹ́lì mi yóò ṣáájú rẹ, ṣùgbọ́n ní ọjọ́ tí èmi ò ṣe ìbẹ̀wò, èmi ò bẹ ẹ̀ṣẹ̀ wọn wò lára wọn. Olúwa sì yọ àwọn ènìyàn náà lẹ́nu nítorí tí wọ́n ṣe ẹgbọrọ màálù àti Árónì sè.